Agbe sun papa sun pa pa o. E so fun ko ma se sunroko o. Tani o sai mo pere lu oba ni roko. Ni roko la ke. Ni roko loko ni roko lola. To fi dele la orogun olomo o gboye o. Gbe ki pe ki ala aja. Aja to ba ma ku akekun lona o. Emi o mo ba ja ni osoko tabekun o. Tabekun la ke. Tabekun loko tabekun lola. To fi dele la orogun olomo o gboye o. Eje apun luwo le. Ka bu yi fa pe na o. E ma foju gangan wabiye o. Wabiye la ke. Wabiye loko wabiye lola. To fi dele la orogun olomo o gboye o. E pa mole. E pa mole. E pa mole. Omo iku aye. Omo oro lojo. Omo oro won ogbogbo. Ogbogbo sege sege. Omo yekutu yekata. Kile alare ma baje. Kile alare ba baje nko. Kile omo o feri je nbe mi si. Omo se mi o ngba mi. Ka dupe lowo en to tun to nse ni to tun gba ni. Erelu kuti ti lu Eko Aboloye Ajayi be nbe oba ni Koro Eyin Ogalade Akarigbere Abagbon Araba ilu Eko Abore Ugbo yin ni mo ki o Ugbo yin ni mo ki Eku odun tuntun Eku Yedu Ilu Eko ni baje o Ilu Eko ko ni daru Amulu Eko ni gbe. O gbo eyan to ba dale Eko, wa bale lo ni. Gbogbo eni to ba ni ki Eko ma ru, ko ma roju, ko ma raye. Eko a ko won, Eko a ko won. A gba Eko pada. A gba Eko, a gba ilu Eko wa, a gba pada lowo awon amunisin. Lowo awon odale. Sugbon Eyin loye e je ki Eko e je ki won mo pe a ni oba lori apere e je ki Eko mo pe ko si oba ni ga idu igoran e je ki Eko mo pe oba Riluwan Aremu Osolale Babatunde Akiolu o ti di eni esi o di eni ana ijo to njo wonu ga ijo esin ni ijo esin Eje ki awon are ko ko mo pe Riluwan o to si oye ko to si oba ki Riluwan ma lo alora mirami Riluwan Akiolu ko ki si oba Eje ki awon are ko ki won mo pe gbogbo e ti o jo wole leni 1st of January 2021 Eje ki won mo pe e ni owo si Eje ko mo pe ju esin ni Be jibiti lolo, kantafiti ni, oba Riluwan Aremu Akiolu, ole, olokon jwa ni, ajagungbale ni. Riluwan Akiolu ko nife Eko, enyon buruku ni, oninu dudu ni, ki alale toba wa lilo, ki won she la sepe, ka won la se kuko she, pe ele ti Riluwan wa deyi, ki da mu ma ba wa ki won fi won ta won alale ki won ba ni Riluwan ja ki Riluwan ba ki olu ko si ile ko fi si asobora alora mirami ohun ni ti ki ti Riluwan oba ki olu ki o je eni o ki ni iko ma te o rederede jati jati ohun ni te gbere jati jati rederede ohun ni Riluwan se gbogbo bi ti Riluwan ba gba ide ko tembe ni tori Riluwan o ni fe ko
olokan jua ole ohun ni lo wan je e je ke ko mo pe a ni oba pe gbogbo eti ninu an se e fi owo si eyan reko e ma ye ko ton yin je gbogbo ite ri ti lo wan wo to se yen to wo ga ojubo lo lo ojubo to de lo ohun atawon emewa e awon loye bi marun ninu gbogbo awon loye ta ni leko ni won tele gbogbo awon loye o tele ko sele ri to ba ma pada siga se gbogbo loye ta ni leko niyan se gbogbo loye ta ni leko sawon niyan e wa awon to kotira awon ile bi awon ni doti awon lai ni tiju awon alawo jati jati awon alawo eke awon niro e wu won awon ni ile won kotira ti won wa se video to njoju esin ile won yin njoju esin ni ko si bi eni se le dato ile le lo nte eni si eni lele ni ile won jati jati rede rede ohun ni egbere nse jati jati rede rede ohun ni aremu osolale baba tunde ile won ohun lo nse oba melo le ri leyin e omugbo lawon dani iyan oniru oba melo leyin ri to tele wa siga oloye melo le ri ni eyin e awon customary chief melo le ri ni eyin e to wan se esin e ma je ko ton yin eyan me ko areko iluwanu ki se oba eko ni oba mo osolale lati lo ni aremu lati lo ni baba tunde lati lo ni akiolu ti di eni esi o ti di eni ana igba ton so erelukuti won ni customary opa a ceremonial opa ohun ni won gbe won le to gbe ma gbe pada akiolu lo sinu meeting council and or council of obas oni en to gbe opa oni 41 days o lo ma ku eni to gbe ati gboku ati gbo aruwo sugbon ki lo se o fi olopa o fi ko awon omolomo ladugbo won bere si ti won mole se awon omo to lo ti mole lo gbopa ni se awon omo ti won fi olopa ko se awon ni won wa si inu ga riluwan akiolu to fi olopa ko awon omolomo se riluwan ti se ohun to ye ki baba se leko so ti ba awon areku soro o mo bo se n ba won oselu soro o mo bo se n se meeting oselu so ti pe awon are eko so ti pe awon mo eko so ti pe gbogbo eko lati ba won soro pe ki won fi okan bale iru damu to ba wa oni ba wa mo sugbon ko se yen o n joju eleya o n joju esin mo se ma susilu to ma ji owo ohun ni oba Riluwan Akiolu ohun lo n ba kiri rede rede ati esin lo n se Riluwan wo inu ga leni 1st of January 2021 so ti ri opa ni egun gada se Riluwan ti ri ko to ma pada bo ni ga iga yen di ewo fun Riluwan o ti di ewo opa ton ni won gbe emi ti so fa awon omo ti pe lati le pe ko gbe wa won de ti gbe wa opa ohun re opa oba Riluwan Akiolu ta omo yen gbe opa ohun ohun re mo ti gba o tu wa lowo mi ninu awon ki se oba ko lo wa opa ti won gbe fun tawon irelu awon loye ti won ton yin ti won ni ceremonial opa ni egun gare ohun re seri egun gare gbogbo bi to ti baje re seri egun ga niyan eri ohun ni opa ta omo yen gbe mu ti gba ohun ni opa ohun re ninu awon ki se oba ko lo wa opa to gbe fun ko lo wa wa opa ohun re opa ohun re ninu awon ki se oba egun gare owo mi lo wa ohun ni ilo ki se oba gbere.